Follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Akí gbogbo wa ilé lóko lẹ́yìn ìjà kí wọ́n rí pé àkóbójú ọjọ́ ṣe rí. Akí ẹ̀yin ìyá wa, akí ẹ̀yin bàbá, akí ẹ̀gbọ́n, akí àbúrò. Ọ̀dẹ̀ ò dàbí lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọ̀dẹ̀ wa á máa dùn bí oyin ni. Èmi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín Dr. Zabby Talk Show ayé ọpẹ́ yọ̀ṣù yọrọ́dọ̀ títí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ a máa yọ fún wa ní lórí wa, lórí ọmọ, lórí ọkọ, lórí ìdáwọ́lé wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ó ní ayé ọpẹ́ ló máa fi máa yọ fún èmi àti yín. Wọ́n kí gbogbo àwọn olólùfẹ́ wa. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa pín ètò wa, ẹ̀yin tí ẹ máa ń bá wa fi comment sílẹ̀, ẹ̀yin tí ẹ máa ń bá wa like, ẹ̀yin tí ẹ tún máa ń bá wa pín sígboro. God bless you. Mo mọ̀ ọ́ lóore, one love. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní wípé kí a sáré ṣe àgbéyẹ̀wò Yorùbá ni mí, Yorùbá nìran mi. Èmi ọmọ kóòtù òjíire. Bí àwọn kan tó rán wa létí, mo rí nínú comment ni wípé Dr. Zabby ò kì í ṣe ọmọ Yorùbá. Ọmọ ibo ni mo wá jẹ́ o? Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa, tẹ́ ń kí wa wípé a kú ètò, bẹ́ẹ̀ náà lèmi náà ń kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin ni a ó máa bá, èmi ni ẹ ó máa rí. Mi ò wá nígbà wa lákòókò lọ́jọ́ títí òní, bó kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká sáré lọ ṣe cup of tea gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe. God bless you. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nì kejì rẹ̀ tọ́jú rẹ̀. Zabby Life Foundation àánú lolówó fi rán wa. La fi ń sọpẹ́ fọ́lọ́run àwọn ẹ̀dá tó ń jẹ́ aníparere láyé àwọn èèyàn. Tá a sì ti ń sọpẹ́ pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé. Àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan-an lè jìká tí ò jẹ́ kó rí ó jábọ́. Lórí ìkànnì Zabby Life Foundation àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé ká mú lára bíntín tọ́lọ́run fún wa. Tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè àti àwọ̀ṣe rárá. Sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabby Life Foundation. Táwọn fúnni níṣẹ́, gbalẹ̀ fúnni lóúnjẹ. Tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ. Lọ́pọ̀ ìmọ̀ye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́. Táwọn olóyìnbó ń pè ní correctional center. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn. Àánú á ṣe wá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabby Life Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ ètò tí lọ síwájú sí i ló jẹ́ àmọ̀lógún fún gbogbo ẹ̀yin eléyìí ojú àánú jákèjádò àgbáyé. Wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúbọ̀ tẹ̀ síwájú sí i. Ẹ jájọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa. Ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé No. 6 Bremer Street, Sabo, Ṣàgámù, Ògùn State. Tó bá sowó ni ẹ fi sínú àsùnwọ̀n Zabby Life Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 579-868-6013 FCMB. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234-812-575-4492 tàbí kẹ́ pè +234-708-434-5696. Bákan náà ni ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pè Dr. Zabby gan lórí WhatsApp nọ́mbà wọn +447-440-715-542 ní Zabby Life Foundation. Àánú ló jẹ wá lógún. A kí gbogbo wa. Ẹ má bínú. A kí gbogbo wa wípé a káàbọ̀ sórí ètò ní ẹ̀kan sí ó lámú wá fún wa lọ́jọ́ títí òní. Kó tó di pé mo wọnú agbami ètò lọ, mo mà kí gbogbo wa wípé a kú oríire. Àwa tí a nígbàgbọ́ lórí wípé àníyàn yìí pọ̀ sẹ́, a ní àwọn ìjọba sẹ́, wọn ò dá sí báwo ni àwọn èèyàn ṣe wá ń kú ní tẹ̀léǹtẹ̀lé. Kò sí iléèwé, kò sí hospital, kò sí nǹkan kan. Ibi tó jẹ́ wípé wọ́n ti ní kán tún lọ fi correct àwọn tó bá ṣe nǹkan aburú gan, kò tún sí ìyẹn gan ò tún wúlò. Ẹni tó bá mú lọ sí prison ó tún máa worst tó bá tún padà ní. Tó dẹ̀ jẹ́ wípé lẹ́yìn ìgbà tó bá jáde ń bẹ̀ yẹn, ó yẹ kán máa rí bóyá bíi 40%, 45% tó tiẹ̀ máa rí wípé ókè ó tiẹ̀ kọ́gbọ́n, ó ríṣẹ́ mú bọ́ síta, orí ẹ̀ wá pé. Bọ̀ ní ìlú Nàìjíríà,
bóyá ló máa rí 1%. Ẹ jẹ́ bá mi fi sínú comment section ńbẹ̀ tó jẹ́ wípé lẹ́yìn ìgbà tó dé ó tiẹ̀ wá wúlò fún orílẹ̀-èdè ká má ì tí ì sọ ẹbí ẹ̀. That means nǹkan kan ò work. Ìyẹn ló fi jẹ́ wípé àwa tá a ti ní tá a mú lókùnkúndùn, tá a ní ìgbàgbọ́, tí ìgbàgbọ́ wa kó dẹ̀ mú wa lára dá wípé àníṣe nǹkan yìí ò lè work ni. Èpè kọ́, jẹ́ ká dúró, bàbá wa ń ṣe lóòótọ́ ni bàbá wa ń ṣe tàbí but 8 years náà ló ń kanlẹ̀kùn yìí. Gbogbo wa la rí nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo wa la rí nǹkan tó ń lọ. Ṣé rí threatening letter tó ń kọ káàkiri torí wípé wọ́n arrest ẹni tó lọ tó kàn káwọn kọ́kàn péra wọn jọ, àwọn gómìnà kan tàbí àwọn kan tó rí wípé òkè olórí Fúlàní làwọn. Kí ni káwọn ṣe? Òkè ẹ jẹ́ ká kó àwọn ọmọ ogun jọ by style, by idea, with idea wípé òkè ọ̀nà tá a máa gbà wọlé sí wọn lára lélẹ̀. Brother my sister mi tá a mú wá fún wa lọ́jọ́ títí òní kí má bàa gbà wá láàyè torí wípé kí ni ṣe rí yẹn ó tún wá kéré. Níbi tó wá worst dé ó wá tún wá kú wípé agbo ọ̀dájú wọ́n tún ti wá sọ di agbo ọ̀dájú níbi tí ti rí pásítọ̀ tó ń dájú àwọn ọmọ ọjọ́, tí pásítọ̀ ti ń dájú tó ń dájú àwọn tó wà ní àdúgbò ẹ̀ tó wà lágbègbè ẹ̀, níbi tí ẹni tó rẹ̀ǹtì ilé tó ti ń ṣe aburú fún landlord àti landlady, níbi tí landlady ti ń ṣe aburú fún àwọn tó ń gbalé lọ́wọ́ ẹ̀, níbi tí ọmọ tó ti ń fọ́gi mọ́ ìyá lórí, tó ti ń gbé nǹkan sí ìyá lórí. Ó yẹ wá sọ fún mi kí ló fà á? Tá bá kọ́kọ́ máa wo àwọn nǹkan yìí, a máa kọ́kọ́ lọ máa wo kí ni foundation, kí làwọn nǹkan tó lè fa nǹkan yẹn. Ọ̀nà wo ló wá lè gbà láti da, ọ̀nà wo ló lè gbà láti nǹkan yẹn tó lè fi dà? Tó bá ṣe báyìí, tó bá ṣe báyìí, ta lè bá sọ̀rọ̀? Ta ló lè gbọ́ advice? Ta ló ready láti tún ṣe? Ìyẹn là wá fi sọ wípé ilé ti tó lọ. Bọ̀ ìgbà wo ló jẹ́? Ọlọ́run nìkan ló mọ̀, àsìkò wo ni Ọlọ́run nìkan ló mọ̀. Bọ̀ gbogbo nǹkan tó bá sákù nǹkan kan ló máa wà láàrin méjì ẹ̀. Tí ò bá sèmi àti yín ká máa continue ká máa pariwo ẹ̀, tó bá dé ta ló fẹ́ gbélé lọ́wọ́? Ta ló fẹ́ gbélé lọ́wọ́? Nobody. Nǹkan tó wà fà á nìyẹn tó fi jẹ́ wípé a ní dákẹ́ ariwo yẹn láti máa pa títí dìgbà a máa kànlẹ̀kùn yẹn títí dìgbà tílẹ̀kùn yẹn tó máa ṣí fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á wo omijé, Ọlọ́run á wo àwọn tó jẹ́ wípé ikú àìròtẹ́lẹ̀, àìsàn tí ò yẹ kó mú wọn lọ tó mú wọn lọ, Ọlọ́run á wọ ọlá yẹn sẹ̀, kò ní pẹ́ kò ní jìnnà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ibi tí àwa aráàlú tó fi jẹ́ pé ibẹ̀ láti wá ń gbógun tira wa, ogun gidi gan leléyìí sẹ̀, ogun gidi gan leléyìí. Ìjọba ń gbógun, pásítọ̀ ń gbógun, àáfà ń gbógun, babaláwo ń gbógun, àwọn aráàlú náà tún wá ń gbógun tira wọn. Now ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ lọ wo eléyìí náà ká tó wo ibi ogun yẹn. Ibi ogun yẹn ń bọ̀, mo yìí ń gbé bọ̀, mo yìí ń gbé bí ogun àwa ará ìlú gangan, aráàlú àwa gangan làwa ti jẹ́ ọ̀tá ara wa. Eléyìí ti wá pọ̀, eléyìí pọ̀, ó lágbára. Ọ̀rọ̀ ẹnu kọ́, ẹ mọ̀ wípé mi ò ní exaggerate, bó bá ṣe rí òun ni màá ṣe sọ, láì má fi kún, láì má yọ kúrò. Now ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gba ibi báyìí wọlé náà. Allah ga ṣẹ́rí ibẹ̀ yẹn, àwọn àmì ló wà ń bẹ̀ yẹn, àwọn àmì. Irú àwọn videos tí mo gbé wá bíi 10 days ago or 8 days ago, ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ bá wo fídíò yẹn bá mi kọ sínú comment section, ẹ bá mi type síbẹ̀ either yes or no. Níbi tí wọ́n ti ń kó uniform
fún àwọn tó lọ ṣe training 2 months fún tó ń dá àwọn ọmọ ọlọ́pàá. Ẹ worú àwọn eléyìí ńsìn, ẹ worú àwọn eléyìí, army wà pẹ̀lú wọn, gbogbo wọn pátápátá ná ní nǹkan ogun lọ́wọ́. Bí ìgbà tó jẹ́ pé ṣe lọ́n tiẹ̀ múwèé sọ́wọ́ ni wípé òkè ẹ̀yin zone báyìí ní kẹ́ gbà, zone báyìí ní kẹ́ gbà. Ibo là ń lọ? Ọmọ Yorùbá, àwọn ọba, ìjòyè, gọ́vnọ̀ bá ṣe máa wò léléyìí, Ọlọ́run má jẹ́ ká dohun àná. Ọlọ́run má jẹ́ ká di ohun àná. Ó ga o. Now. Hello Sunusi. Da Allah ina son kana ji. Ka biyo bakin hanya duka ka gaya ma mutane cewa da Allah ga Fulani nan za su zo su wuce ba ruwan kowa da su. Ṣé rí èrò, ṣé rí ìbọn, ṣé rí nǹkan tán gbé sọ́wọ́? Ṣọlọ́pàá la fẹ́ pe àwọn eléyìí tàbí fìjìláńtẹ́? Ṣé ọlọ́pàá la fẹ́ pe àwọn eléyìí tàbí fìjìláńtẹ́ la fẹ́ pe wọn? An yi magana ne yanzu za su zo wucewa kawai za su. Ka gane abu bakin hanyar nan kar wanda ya ce wani abu ga su nan wucewa kawai za su yi. Da Allah abi ga su nan za su taho yanzu da Allah abi a gaya ma mutane. Eléyìí lágbára ó kọjá bẹ́ẹ̀. Aláwọn tó nílẹ̀ wọ́n ti dẹ́sẹ̀ bó lágbára lọ́wọ́ Ọlọ́run irọ́ ni. Now ẹ jẹ́ ká sáré, a máa ṣe ní pápá ká ló kù tá fẹ́ dúró de gangan òun ni. Ká lè mọ̀ wípé ewu ń bẹ lóko lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni. Gbogbo nǹkan yìí dẹ̀ rèé kí ló fà á? Ibo ló ti wá? Báwo ni foundation yẹn ṣe rí? Torí ẹ̀ bàbá wà ń bẹ̀, bàbá wa ló wà ń bẹ̀, ó yìí ń ṣiṣẹ́, tó bá ṣe 8 years or 12 years, ta ló fẹ́ gbélé lọ́wọ́? Ta ló fẹ́ gbélé lọ́wọ́? Kó gbé gbogbo Àbújá, kó gbé wá sí Èkó. Kí Tinubu kó gbé gbogbo Àbújá, kó gbé wá sí Èkó. Ṣé Èkó kọ́ ló wà tẹ́lẹ̀? Á tún dá padà náà. Àwọn ìlú náà dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, it's no big deal. Àwọn ìlú ń ṣe bẹ́ẹ̀. Capital máa ń change, kò sí big deal nínú ẹ̀. Because àwọn ẹlòmíì rí ń sìn pé wọ́n ti ń bá wa kó gbogbo nǹkan wa, wọ́n ti ń bá wa kó wá, wọ́n ti ń bá wa. Ó wọ̀kì ní àwọn ìlú tó ń ṣe nǹkan pẹ̀lú òfin. Ó ń wọ̀kì ní àwọn ìlú tí nǹkan ń lọ déédéé. Ó ń wọ̀kì ní àwọn ìlú tó respect ìjẹ́ ọmọ ènìyàn. Ẹ jọ̀ọ́ yín, ẹ má jẹ́ kí mi sọ. Ẹ̀yin tẹ́ bá ti mọ àwọn ìlú tó jẹ́ pé wọ́n change capital wọn. For example, wọ́n gbé capital London, wọ́n gbé lọ sí Manchester, wọ́n gbé ti ìgbà tó tún yá wọ́n gbé kúrò ní Manchester, wọ́n gbé lọ sí Liverpool. Ẹ jọ̀ọ́ bá mi fi sí comment section, ṣé ẹ gbọ́ rí lórí gbogbo ilé ayé? Ṣé ẹ gbọ́ rí pé ó ti ṣẹlẹ̀ rí? Ẹ má jẹ́ kí mi fèsì yín, ẹ bá mi fi sínú comment section. Irọ́ ni o, kò ṣẹlẹ̀ rí, èmi ò gbọ́ rí. A máa lélòmíì tó máa lóhùn gbàjẹ́, máa lélòmíì tó máa type síbẹ̀ irú àwọn ìrìbí tó ti ṣẹlẹ̀. Torí ẹ̀ bàbá gbé Àbújá, ó gbé gbogbo Àbújá pátápátá, ó kó sínú àpò, ó gbé lọ sí Èkó. Lọ́dọ̀ ti tèmi kò ní meaning. Because ẹni tó bá débẹ̀ after 4 years or 8 years, á tún lè padà lọ síbi tó bá fẹ́, tí ò dẹ̀ sí nǹkan tó fẹ́ yẹ lọ́wọ́ wò. Bọ̀ tó bá pé tó gbé wá sẹ́kọ̀ọ́ sí wọn wá sọ wípé òkè wọ́n ti sílẹ̀, wọ́n wá sọ wípé ó ti wà nínú àkọsílẹ̀ yìí pé kò sí bàbá èèyàn kan tó gbọ́dọ̀ gbé kúrò ńbẹ̀. Tó bá gbé kúrò ńbẹ̀ ogun máa ṣẹlẹ̀ ni. Mo kò sí yẹn o, wọn ò lè sign irú ẹ̀. Nítorí àwọn pípù yẹn ń gbà wá bí bọ́ọ̀ ni. Wọ́n ń gbà wá bí bọ́ọ̀lù ni. Ewu ń bẹ lóko lóńgẹ́ fúnra rẹ̀, bàbá ewu ni. Lóńgẹ́ fúnra rẹ̀, bàbá ewu ni. Ta ni ká dúró dè? Ta ni ká sá lọ bá? Ẹ wá wo àwọn aráàlú kó tó di pé a tẹ̀síwájú. Ẹ jẹ́ ká sáré wo eléyìí tó ń ṣẹlẹ̀. Mi mọ̀ bóyá ẹ̀yin ti rí, bóyá ẹ̀yin ò tí ì rí. Ẹ jẹ́ ká sáré lọ gan ni. Nílùú Ayèré, Kogi State. Mo kí wa o gbogbo ọmọ Nàìjíríà tó bá ní àǹfààní láti máa gbọ́ mi lórí ẹ̀rọ ayélujára yìí. Ìkan tún rèé o nílùú Ayèré, Kogi State. Ayèré tí a bá ń ti Àkùnù lọ sí Kàbà tàbí tí a bá ń ti Kàbà bọ̀ lọ sí Àkùnù tàbí à ń ti Ìhímà wá sí Ayèré, ibẹ̀ la wà yìí o.
ṣọ́ọ̀bù ìyá kan ni mo wà yìí, ìyàwó ìránṣẹ́ Ọlọ́run, ìyàwó venerable ni, wọ́n ń ta provision nínú ọjà. Lánàá òde òní yìí ni arákùnrin kan wá tó wá polówó ọjà fún wọn pé òun ta òróró kẹ́ẹ̀gì. Òróró kẹ́ẹ̀gì ọ̀nà ìlà ìwò yìí o, Divorce Kings ní orúkọ òróró náà, pure vegetable oil. Ṣé àní kì í ṣe òróró ni? Wọ́n sì lé ẹ̀pa òun lẹ̀ ń wò yìí, òun ni mo fídíò yìí, wọ́n sì lé ẹ̀pa ojú ara mi. Àlùfáà Òṣàṣọ́nà ló ń sọ̀rọ̀, ojú ara mi ni ìyá ló já, bó ti dà á ló ṣe omi ló wà nú ẹ̀, omi ló wà nú ẹ̀. Ó tún lọ gbé kejì ní ṣọ́ọ̀bù, ó ti gbé sí ṣọ́ọ̀bù, ó tún lọ gbé ìkejì, ó tún ṣí òun rèé, omi ló dànù ẹ̀. Àbí àrí nǹkan báyìí, ẹ̀yin ìyá lọ́jà, ẹ̀yin bàbá lọ́jà, ẹ̀yin èèyàn mi gbogbo, ó lè ṣèmi ó lè ṣèwọ́ lọ́la o, ẹ máa fúnra o. Wọ́n ti tún dé, omi ló ń rán sí kẹ́ẹ̀gì tí wọ́n fi ń ṣe òróró fún yàn, 35,000 naira. 35,000 naira ni wọ́n ta ìkọ̀ọ̀kan rẹ̀. 70,000 lẹ́ ń wò yìí o. Òróró kíngì tó jẹ́ òróró tí àwa gbádùn, tó jẹ́ òróró tó dára nílẹ̀ Nàìjíríà. Ẹ wo àwọn ayédèrú kan ti ń ṣe o, wọ́n sì lé ẹ̀ pa bí ìgbà tí wọ́n sọ pé company ló ti wá ní. Ó ní cock, òun lẹ́ ń wò yìí, ó ní cock tí wọ́n tún cock ẹ̀ pa pẹ̀lú rẹ̀, òun lẹ́ ń wò yìí. Ó ní ríǹgì létí, wọ́n dé pa, wọ́n sì lé ẹ̀, wọ́n já lójú ara mi nílùú Àyèré. I'm Reverend Canon Òṣàṣọ́nà from African Church Àyèré, òun ni mò ń sọ̀rọ̀ yìí o. Ẹ kíyèsí ara yín, ẹ kíyèsí ọjà tẹ́ máa rà, tó bá ti ń gbedé sọ̀dọ̀ yín báyìí, ẹ máa já a wò, ẹ kọ́kọ́ já kẹwo tó wà nú ẹ̀. Olúwa ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀wọ́, ẹ̀yin jẹ́ ní oore ọ̀fẹ́ láti máa rí fídíò yìí, ẹ bá mi share ẹ̀ kó káàkiri ilẹ̀ Nàìjíríà pátápátá. Ẹ share ẹ̀ jọ̀wọ́. Olúwa ò ní jẹ́ kẹ́ ẹ rajà ìbànújẹ́ o, Olúwa ò ní jẹ́ kẹ́ ẹ rajà ẹkún o. Abẹ́ ń wo àwọn ènìyàn wọ̀nyí o, àwọn ènìyàn lẹ́ ń wò yìí, àwọn ènìyàn lẹ́ ń wò yìí tí wọ́n wá ń wò ó. Láìfù ni, kì í ṣe ọ̀rọ̀ wọn parọ́ mọ́ èèyàn. Àwọn èèyàn ní o, wọ́n wá ilé ìtajà ìyá òun rèé o, ilé ìtajà èrè o, ta provision òun tó oúnjẹ tútù ibẹ̀ ni o. Àbí ẹ kò rí, ẹ bá wa share ẹ̀, kó káàkiri, kó go viral nílẹ̀ Nàìjíríà. Ẹ fúnra o, òróró kéèkì ti domi o. Praise the Lord, hallelujah. Òun la gbọ́ yẹn o. Ẹ wo àwa múra wa ń sìn ló wá kàn. Àwa mú ara wa báyìí wá ni. Tó bá wọ taxi, ewu ni. Bó wọ ọ̀kadà, mo rò pé bóyá púpọ̀ nínú wa, or díẹ̀ nínú wa, a máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ bóyá bíi 5 years ago or 4 years ago nsìn. Ọlọ́kadà tó gbé ọmọ fámílì kan náà, ọmọ ìyá àti bàbá mẹ́ta, tí mi ò bá ṣe mistake, but mo mọ̀ pé kò ń ṣe méjì, tó gbé wọn sá lọ. Mi ò rò pa gbọ́ news gbọ́n náà rí wọn. Òun ló máa ń gbé wọn lójoojúmọ́ lọ sí school. Ọlọ́kadà tó máa ń gbé wọn lọ sí school. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó gbé wọn lọ. Ó mọ̀ ìyá wọn, ó mọ̀ bàbá wọn. Ó dẹ̀ ti kó kúrò nínú ilé ẹ̀ kó tó di wípé ó ṣe nǹkan tó ṣe yẹn. Ìgbà tán délé ẹ̀, wọ́n rí wípé wọn ò bá nǹkan kan nínú ilé ẹ̀. Oh my God. Ẹ wá wo ọdún 4 yẹn tígbà tá a wà, ṣó dáa ni tàbí worst? Ìyẹn la máa fi mọ̀ wípé àyàfi nìkan wípé kó ní kálukú lọ ni. Òun lékú lè ké bí eku, tẹ́yẹ lè ké bí ẹ, tó wọ̀nyẹn máa fọhùn bí ènìyàn. Kò sílùú
tí ò sí crime. But ti Nàìjíríà yìí kò ní àfiwé. Mi rò pé ọ̀gá wà nínú gbogbo àgbáyé mọ́ nsìn wípé Nàìjíríà ló burú jù nsìn, ló worst jù, ló bàjẹ́ jù, everything. Ẹ wo iye tówó dà lọ́jọ́ títí òní. Àwọn olórí yìí dẹ̀ rèé, wọn ò rí nǹkan kan láti kọ́kọ́ ṣe because ibo ìsàlẹ̀ ló yẹ kẹ́ ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ọ̀nà wo ọ̀dọ̀ àwọn èèyàn lẹ máa ti bẹ̀rẹ̀ kó tó di pé ẹ dé ọ̀dọ̀ tiyín wípé òkè mọ́tò báyìí lẹ fẹ́, nǹkan báyìí lẹ fẹ́ máa ṣe. Àwọn èèyàn yẹn pẹ̀lú bówó ṣe ń bàjẹ́, èló ni ẹ fẹ́ fi kún owó oṣù wọn ní ìlú òyìnbó? Nígbà tí gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní máa wọ́n fi owó kún owó oṣù. In the next 4 years tán bá fẹ́ fi kún owó oṣù, wọ́n ti máa wí pé òkè tó bá máa di 4 years time, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. Economy. Wọ́n máa mójútó. Ìgbà tó jẹ́ pé ẹni tó yẹ kó mójútó economy, iṣẹ́ abẹ́rẹ́ ló mọ̀, nọ́ọ̀sì ni. Doctor's degree ló ní lọ́wọ́. Á lọ fi síṣẹ́ pé kó lọ máa wo báwo lọ́n ṣe ń ṣe títì. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú yẹn lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ bá wa pín. Ẹ̀yin tẹ́ bá lé lẹ́bí ní Nàìjíríà tàbí ẹni tó bá ní business ní ọ̀nà oríṣiríṣi ni. Mo wo fídíò kan bóyá bíi last year ni. Àwọn méjì obìnrin làwọn méjèèjì. But CCTV wà nínú ṣọ́ọ̀bù yẹn. Ṣọ́ọ̀bù aláṣọ ni. Wọ́n dẹ̀ dé inú ṣọ́ọ̀bù aláṣọ yẹn. Ọlọ́run ló mọ nǹkan tán fẹ́ sí woman yẹn lára. Woman yẹn sùn lọ ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kó nǹkan. Wọ́n gbé kinní owó ẹ̀, wọ́n gbé gbogbo. Ó dàbí kán ti rán ẹni tó jẹ́ ọmọọṣẹ́ ẹ̀, wọ́n ti ránṣẹ́ bóyá àwọn fẹ́ aṣọ kan, ìyẹn ṣọrọ̀ ajé kó sáré lọ gbà wá fún wọn níbì kan, kinní kan. Èyí tá à ń sọ yìí, obìnrin yìí ti sùn lọ. CCTV ló gbé àwọn obìnrin méjì làwọn ẹni tá à ń sọ yìí. Ẹ bá mi type ẹ̀ síbẹ̀, ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run, ẹ bá mi tá la máa dúró dè sẹ́, ẹ bá mi type ẹ̀. Nǹkan tèmi fẹ́ béèrè lọ́wọ́ yín nìyẹn, ẹ bá mi fi sí comment section. Ta ni kéèyàn dúró dè? Ta ni kò dúró dè? Bó bá gbé Uber wọn ni, bó gbé taxi ẹ̀rù máa bà ẹ́, bó wà lórí ọ̀kadà ẹ̀rù máa bà ẹ́. Ó gba security gan sìn gan ò tún lè sùn dáadáa. Now ẹ jẹ́ ká wọlé ara àwọn ẹ̀rù yẹn. You can imagine eléyìí tá à ń gbé bọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ gbé wá. She will go and tell that after I have sex with her, she now told me she will go and tell their family. So the clothes when you wear the shirt and not tear the clothes. See about a missing female corps member. The NYSC had through a letter made available to the press and the general public detailed how one of its serving corps members from the A batch of 2017 had gone missing. This may have prompted the police to swing into action, and their efforts soon paid off, leading to the arrest of a 29-year-old Festus Udo, a driving instructor who confessed to raping and eventually strangling his victim to death. After I have sex with her, she now told me she will go and tell their family. So the clothes when you wear the shirt and not tear the cloth and not tie her neck. His confession led to other discoveries. Her lifeless body, with her personal belongings, could be seen in a bush in Odeda local government area of the state where the crime was committed. Information led to one person by name Festus Udo, who was teaching this innocent deceased copper to say how to drive. So the man tactically and deceitfully convinced her on the fateful day, on Saturday the 9th, that her driving permit is ready. She decided to answer to his call. The Commissioner of Police has assured that justice will be done in this particular case. He, however, charged members of the public to be more security conscious, especially at a time like this, when incidents of kidnapping seems to be on the increase in the country. I'm therefore calling other citizens, other individuals to advise themselves on such escapades. When you receive any call, you should analyze it, either on business
And now anything you are doing, you should analyze you should be able to know the kind of person you are relating with. Although the suspect has confessed to this heinous crime, many expect that justice will take its full course. Tanika dúró dè. Ìjọba mi fi sí comment section kò yé mi ni mò ń béèrè ní ẹjọ́. Mo ń kí gbogbo ẹ̀yin tẹ́ ń kí wa wípé mo kú ètò, èmi náà kí n pé a kú bójú ọjọ́ ṣe rí. Tanika dúró dè. Driving test ni o. Driving test tún leléyìí o. Driving test ni o. Ó pè wípé òkè o. Driving license ẹ o. Pẹ̀lú nǹkan tí mo kọ ẹ o. Ó ti ready o. Òun ló tún rí kó èyí o. Tanika dúró dè. Ẹ bá mi fi sí comment section ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ ẹ bá mi fi sí comment section. Tanika dúró dè. Ta ló kù tá fẹ́ dúró dè? Láì má gbára wa ní àkókò torí pé mo fẹ́ ṣe ní pápápá. Now, ẹ jẹ́ ká tó lọ sórí eléyìí. People that are alive. This is what is happening today in area Ezuku Market in Aba. NADVAC is doing a strange operation here, and we have discovered a lot of fake products being manufactured inside this market. As you can see for yourself. In fact, all these places all you are seeing here is fake drink. This is a mini factory. This is a mini factory. Look at the red wine people are drinking. And somebody is here doing the manufacturing. As you can see for yourself. This is the bottles. This is the caps. Look at this is what our people is doing because of money. This see finished products. As you can see. See finished product. This one is another factory. This is another factory. This one is already ready for market. This one is ready to. Cherry, wọ́n ti park ẹ̀ sílẹ̀. Cherry, wọ́n ti park ẹ̀. Wọ́n ti park ẹ̀ sílẹ̀. Tanika dúró dè sẹ́. Tanika dúró dè. Tanika dúró dè. Àwọn eléyìí náà ṣe wórú èyí tá kọ́kọ́ show yẹn. Fún ti òró ṣe bó gbé lọ sí ṣọ́ọ̀bù ni. Ìyá ń rò wípé òkè òun rà pẹ̀lú òtítọ́. And I'm pretty sure pé wọ́n máa kọ́kọ́ ṣe wàásù fún. A rí wọn gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run. Àwọn wá introduce business wọn ni. Nǹkan tó fà á nìyẹn táwọn ṣe dín owó ẹ̀. Tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bá wọn rà, àwọn máa àwọn máa mú wọn ní customer. Company kan làwọn ti wá. Ìyá tó jẹ́ pé owó ọjà tó gbà sínú ṣọ́ọ̀bù gan, ó gbà láwìn ni. 70,000 tó gbà lọ́wọ́ ẹ̀ gan. Bóyá gbọ́mílé láńtà ló fi lọ yáwó tó fi rajà sínú ṣọ́ọ̀bù. Ẹ̀yin náà ẹ wo brother mi and sister mi, ẹ wo bọ́n ṣe park ẹ̀ sílẹ̀. Ẹ wo bọ́n ṣe park ẹ̀ sílẹ̀. Ṣé máa wá lọ sí oníkan tàbálábà tàbí bọ́n ti máa ń ta wọ́n máa ibi tán ti máa ń ta àwọn wine tán ti máa ń ta àwọn drink yẹn. Ẹ máa wá sọ wípé ẹ lọ síbẹ̀ pé ẹ lẹ́ẹ̀fẹ́ imported. Ó yẹ ẹ wá sọ fún mi. Báwo kódà gan kẹ́ ẹ lọ sí àwọn ṣọ́ọ̀bù ńlá gan. Ó níbi tán ẹ wò ó nà yín náà ẹ wò ó. Discussion for export. Look at. See. And that is why they continue picking bottles from. In fact, people should be destroying their bottles. So. Ẹ wo environment. I'm doing this video. Ẹ wo environment, ẹ wo ibi tó ń lò. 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 Mi mọ̀ pé mo gbàgbé ni. Àwọn oní pure water kan àwọn yẹn tún dájú. Èmi ò ríru Ọlọ́run rí. Àwọn yẹn tún dájú débi wípé omi tó ń gba abẹ́ kọ́tà kọjá. Ibẹ̀ náà ti mú igi Ragolese water tó ń rọ tó dẹ̀ ń kànkè tó ń sílẹ̀ tó dẹ̀ ń tò sínú kìíní. Wọ́n dẹ̀ máa lọ tà nínú hold up. Just like that. Omi tí wọ́n gan máa sọ pé ò lè mú omi inú táàpù nínú ilé ẹ̀. Mi mọ̀ pé máa sọ̀rọ̀ débẹ̀. Now. For record purposes, and I'm here with the executive of the Ezuku
These are the printed cartons. Look at viscose. I'm here with the leadership. Can you imagine? Can you imagine? Eléyìí pọ̀. Ká má gbára wa lákòókò, ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Was looking so red. As you can see on the screen, this lady bought palm oil in the market. So when she went home and she used it to cook, she discovered that it was staining her hand. Even the soup, everything was looking so red. This is where she started suspecting that what she bought is not palm oil. Everything, look at her hand, look at how red it is. In this video, I'm going to tell you how to differentiate the real palm oil from the fake one. Before I tell you how to differentiate the real palm oil from the fake palm oil, don't forget to like, follow, and share this video to save other families, because a lot of people have been buying poison thinking it's palm oil, and at the end of the day they'll come down with liver problem, kidney problem, cancer, and the rest. This is a very common practice among market men and women. They do this in order to gain more profit and also to make their palm oil attractive. For people like you who go to the market and you look for those palm oil that is looking so red, so bright, that captures your attention, that enters your eye, they do this because of you. There is something called azo dye. This dye is being used by these market men and women. They add it to the real palm oil to make it reddish and also to make more profit. And one thing about this dye is that it is carcinogenic. That means it can cause cancer. And when you consume this palm oil containing this dye, it can lead to kidney problem, liver problem, and many other health issues. This dye is even banned in countries like Canada, USA, China, European Union, and India. So now, how do you know if the palm oil you are buying is real or fake? Number one, the color. Don't buy palm oil that is shining bright red. The real palm oil is not bright red. The reason why it shines bright red is because of that dye they add to it. So the real palm oil is reddish yellow in color. Okay. Secondly, sedimentation, commonly known as when oil sleep. The down part of the real palm oil is reddish yellow in color, but the fake one does not sediment. Most time the whole container just look red. It doesn't separate, it doesn't slip. That is a fake oil. The real one sediment with reddish yellowish sediment at the bottom. This is due to the fiber and carotene content of palm oil. Then the upper part is usually reddish dark in color. That is real palm oil. The fake one does not separate. Everything will just look the same, red from up to down. There is no separation. Number 3 is the taste. The taste of real palm oil has this banga taste. You know your banga stew now, or your banga soup. The way it used to taste how palm kernel tastes, that is how the real one tastes also. So if you are buying oil that does not have that banga taste, please drop it. That is not the real oil. You can tell them that you want to taste it before you buy it, okay? The next one is staining test. When you touch the oil and you clean it off from your hand, if your hand still remain red, that means there is dye inside. But when you clean it out and your hand is still looking yellow, that means it is the real palm oil. The fake palm oil is red, while the real one is usually yellowish. When you go into the market to buy palm oil, don't go for those red ones. Go for the reddish yellowish one and the ones that sediment, okay? Like you can see on the screen. This is the fake and this is the real one, so that you will not come and have liver problem. Àní mò ń sọ ṣe ta ni ká dúró dè, ta ni ká sá fún ẹjọ́. Ẹ bá mi fi sí comment section. Ṣé ń bá wa tẹ share, ṣé ń share ètò yìí? Kò ń ṣe ará Nàìjíríà nìkan. Àwọn táwa ń lo òyìnbó gan ó bá wa wí. Because gbogbo wa là ń lọ sílé náà. Gbogbo wa là ń gbóúnjẹ. Gbogbo wa là ń mu drink. Kí la fẹ́ ṣe báyìí? Kó tó lọ sí Nàìjíríà sí kọ́kọ́ export. Kọ́kọ́ import and export. Omi tó máa mu, atẹ́gùn tó fẹ́ fà símú, ọ̀nà tó máa rìn, oúnjẹ tó fẹ́ jẹ, a máa import ẹ̀ lọ Nàìjíríà. Báwo ló ṣe rí lọ́jọ́ tí ojú wo lẹ fi wò? Ẹ bá mi fi sí comment section. Kẹ́ bá wa gbé wọ́n rí share.
eléyìí pọ̀ o bóyá lọ́dọ̀ tèmi dẹ̀ ni bóyá ojú tí mo fi rí ni nǹkan tẹ́ máa fi mọ̀ wípé ó tó bẹ́ẹ̀ sẹ́ ẹ̀yin tẹ́ wà nínú wọn Nàìjíríà náà kíkún ló kó sọ fún toko bá ṣe ń lọ ìyọ́ náà má jẹ́ kí ìran wa kó lọ pátápátá ìgbà tó jẹ́ pé àwọn China ló ń allow China ló ń képo wá àwọn ló ń kó oró wá àwọn ló ń kó gbogbo everything wá pẹ̀lú bówó ṣe wọ́n company mélòó yàtọ̀ sí èèyàn kan ló ní ilé epo èèyàn kan ló lè fọ epo èèyàn kan ló company mélòó gangan ká tiẹ̀ máa gbọ́ lójoojúmọ́ pé ókè o company bíi mẹ́rin kan o àwọn Lagos State ti dá company sílẹ̀ o wọ́n ń ṣe just ordinary plastic ńbẹ̀ ni o wọ́n ń ṣe òróró ńbẹ̀ nísìnyí o wọ́n tún ti ṣí kan sílẹ̀ lórí Ọ̀yọ́ State o wọ́n tún ti ṣí kan sílẹ̀ ní kinní kan o ẹ̀ ń jẹ́ kí owó wọn pèsè iṣẹ́ pèsè owó oṣù gan ò tún wá lọ òkè ẹ ti wá sọ débi wípé aráàlú gan àtúntí wá ń ṣera wa àtúntí wá pawọ́ pọ̀ àti kúrò náà ẹ jẹ́ ká tẹ̀síwájú ẹ̀yin tó bá ti ṣe ètò yìí ẹ bá mi táìpù ẹ̀ sí bó ṣe ti ṣe ẹ má jẹ́ kó já wa nìkan la máa gbọ́ ẹ jẹ́ ká pín ẹ bá wa tẹ like ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ á kí wa pé á kó bójú ọjọ́ ṣeré níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ wa á ní pẹ́ mu wálẹ̀ torí pé mi ò ń fẹ́ jẹ́ kó máa pẹ́ mọ́ so that àwọn ẹlòmíì tó hàn ní dátà tá a fẹ́ kó dé Nàìjíríà àwọn náà lè máa jàǹfààní ẹ̀ God bless you ẹ jẹ́ àti tẹ̀síwájú. ó gbajúmọ̀ dáadáa èyí tún ga o pásítọ̀ yìí àtàwọn ọmọ ìjọ rẹ̀ lọ digunjalè ni wọ́n bá mú wọn. ọ̀dọ̀ àwọn agbófinró agbègbè kan lórílẹ̀‐èdè South Africa ni pásítọ̀ Lincoln Tishauna ẹni ọdún mọ́kàndínlógún kan àtàwọn ọmọ ìjọ rẹ̀ méjì ọ̀gbẹ́ni Innocent Chigwaza ẹni ogójì ọdún àti ọ̀gbẹ́ni Johannes Matema ẹni ọdún méjìdínlọ́gbọ̀n wà báyìí ẹ̀sùn pé wọ́n lẹ̀dí àpò pọ̀ láti lọ sórílẹ̀‐èdè Zimbabwe láti lọ jí mọ́tò ayọ́kẹ́lẹ́ Nissan Atlas kan lọ́jọ́ kẹta oṣù kìíní ọdún 2024 yìí ni wọ́n fi kàn wọ́n. Aláròyé gbọ́ pé gbajúmọ̀ pásítọ̀ ọ̀hún máa ń sọ àsọtẹ́lẹ̀ gbáǹkọ́gbì nípa ohun máa ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé ó gbajúmọ̀ dáadáa láàrin ìlú tó bẹ́ẹ̀ tó fi lọ́mọ ìjọ tó pọ̀ lágbègbè tó ní ṣọ́ọ̀ṣì sí báyìí ṣùgbọ́n níṣe ni pásítọ̀ yìí gbéra kúrò nílùú rẹ̀ tó sì lọ sílẹ̀ Zimbabwe láti lọ jí mọ́tò kan gbé bó ṣe gbé e wọ̀lú ilé ọ̀kan lára àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ ló lọ tọ́jú mọ́tò ọ̀hún sí tí wọ́n sì ń wá àwọn oníbàárà tí wọ́n máa tà á fún kò pẹ́ rárá táwọn ọlọ́pàá orílẹ̀-èdè Zimbabwe fi tọpasẹ̀ mọ́tò ọ̀hún wá sílé tí wọ́n gbé e pamọ́ sí nítorí pé ẹ̀rọ kan wà nínú mọ́tò ọ̀hún tó lè jẹ́ kí wọ́n mọ ibi tí wọ́n gbé e pamọ́ sí táwọn adigunjalè yìí kò mọ̀. wọ́n gbá pásítọ̀ àtàwọn ọmọ ìjọ rẹ̀ méjì ọ̀hún mú wọ́n sì dá sẹ̀ríà fún un níta gbangba ni wọ́n bá fà á lé àwọn ọlọ́pàá agbègbè náà lọ́wọ́ wọ́n sì wọ́ mọ́tò ọ̀hún padà sọ́dọ̀ ẹni tó ní lórílẹ̀‐èdè Zimbabwe. ó ṣe wá jẹ́ àwọn Áfíríkà àṣẹ kò rí bẹ́ẹ̀ ẹ tún wá wo ibi tó wá ṣẹlẹ̀ sí àdìta dúró dé taníkà dúró fún taníkà sá fún sin question yẹn bá mi dáhùn. pásítọ̀ nìyẹn o wọ́n lọ sílùú òdì kejì pásítọ̀ fúnra rẹ̀ gangan òun gangan àmúrọ̀bà ó kàn fi ṣọ́ọ̀ṣì bojú ni àní taníkà sá fún taníkà dúró dè ojú wa ló ṣe kòrókòró ń bí 5 years ago ẹ̀yin tẹ́ bá mọ pásítọ̀ yẹn bá mi táìpù orúkọ ẹ̀ síbẹ̀ tán wá odindi ọmọ ọkùnrin tán wá tì nínú ṣọ́ọ̀ṣì at the end of the day Nàìjíríà padà ṣẹlẹ̀ sáwọn òbí ọmọ yẹn Nàìjíríà padà ṣẹlẹ̀ sí wọn torí ó rí òtítọ́ ọ̀rọ̀ farahàn àwa tá à sí nínú ìjọgun a rí òtítọ́ a wádìí òtítọ́ a tẹ̀lé òtítọ́ lóòótọ́ lótìtọ́ àti òdodo adájọ́ dájọ́ wípé ẹni yìí pásítọ̀ yóò jẹ̀bi kan lọ yẹgi fún at the end of the day òpó kójó kò póṣù wọ́n lo ẹsẹ̀ pásítọ̀ yìí jáde àwọn abiyamọ tún celebrate
Nàìjíríà ṣẹlẹ̀ sáwọn tọmọ wọn yẹn sọnù. Nàìjíríà said wọ́n tún celebrate pastor yìí. Wọ́n celebrate pastor yìí. Bí bá ṣe ń sọ yìí, wọn ò rí òkú ọmọ yìí, alààyè ni o, òkú ni o, wọn ò rí inú chọ́ọ̀chì dẹ̀ ló ti sọ̀rọ̀. Ta ni ká dúró dè, ta ni ká sá fún? Ẹ wo orú ọ̀rọ̀ epo tó ń sọ yẹn, wo orú ọ̀rọ̀ tí yẹn. Èèyàn mélòó la mọ̀ tó ti pa? Èèyàn mélòó ló ti ba ilé ayé wọn jẹ́? Ta ni ká dúró dè, ta ni ká sá fún? Tí Yorùbá nation bá dúró, tí Biafra bá dúró, òfin á wà. Tí 100% ò bá lè ṣiṣẹ́ nínú UK tá a wà yìí náà, it's not 100% ló ń ṣiṣẹ́, but ká ní 80% ń ṣiṣẹ́. Ní Nàìjíríà bóyá 10% ló ń ṣiṣẹ́. Ó dẹ̀ ń ṣiṣẹ́ fún àwọn mẹ̀kúnnù ni, fún àwọn abẹ́lọ́run. Tí Yorùbá nation tó bá fi ẹsẹ̀ múlẹ̀, tí 80 ò bá tí ì ṣiṣẹ́, 65 á ṣiṣẹ́. Brother mi sister mi, ó ṣe ni láàánú, ó ṣe ni láàánú. Ẹ̀yin tẹ́ bá rí pé program yìí ní ó wà okay, ó make sense, ẹ bá wa fi comment sílẹ̀ ń bẹ̀. Ọlọ́run ní pàlákàyè gbogbo wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ó ní gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa dá sétò wa, gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa like, èmi á mọ̀ ọ́ lóore. Ọlọ́run ò ní ṣẹ̀yìn náà lẹ́yìn nìkan. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa pín náà, kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára lọ́wọ́ Ọlọ́run. Èrè lobìnrin jẹ lábẹ́ ọjà, oore la máa jẹ lórí ìrìn àjò yìí lágbára lọ́wọ́ Ọlọ́run. Ojú òní tiwa, ó ń ṣọmọ olókù bẹ́ẹ̀ ni, wọn ò ní sí pẹ̀lú òkú ẹ̀ ní agbára ní ọwọ́ Ọlọ́run. Gbogbo iná tán dá sílẹ̀, orí wọn báyìí òun náà máa fi gbogbo àwọn Fúlàní, Haúsá ni, Ìgbò ni, Yorùbá tó wà ń bẹ̀ ni àwọn náà máa forí ara wọn kó ní agbára lọ́wọ́ Ọlọ́run. Láì má sùn, láì má wò, àti gbogbo àwọn ẹ̀mí tí ò yẹ kó já, tó ń já lójijì, tó ń yà Ọlọ́run ló kọ́ bẹ́ẹ̀, bọ́n ṣe yan tiwọn nìyẹn. Ṣọ́lọ́run ò yan tàwọn òyìnbó bẹ́ẹ̀ ni? Ṣọ́lọ́run ò yan tàwọn Saudi Arabia bẹ́ẹ̀ ni? Ṣọ́lọ́run ò yan tàwọn Israel bẹ́ẹ̀ ni? Ọlọ́run ò yan ti àwọn Egypt bẹ́ẹ̀ ni? Why tó jẹ́ ìlú tí corruption bàjẹ́ tó ti ba ilé ayé ẹ̀jẹ̀ là ń parọ́ mọ́ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ti dá sí, ẹ jẹ́ ká máa sọ fáwọn èèyàn sẹ́ẹ̀. Yorùbá nation nìkan ló lè ṣe é. Ẹ jẹ́ ká máa, ara iṣẹ́ náà lẹ́yìn náà ń ṣe náà nìyẹn. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Gbogbo ọ̀nà tó bá máa gbà láti ṣẹlẹ̀, kò ní ṣẹ̀yìn mi àti yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kò bójú ọjọ́ ṣe níbi tí ẹ bá ti ń wò wá. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sí ọ̀rọ̀ foundation wa, ó wà ní kàṣàdé àpò, àrọ́mọdọ́mọ wa kò ní gbégbá bára. Mo kí yín, mo lù yín lọ́gọ̀ọ́ inú, mo dẹ̀ mọ́ lóore ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àrọ́mọdọ́mọ wa sẹ́wọ̀n ní gbégbá bára. Wọn ò ní dáwọ́ oúnjẹ fún wọn, ò ní dáwọ́ oúnjẹ fáwa náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ni máa bá, èmi lẹ máa rí. Now, mo kí wa wípé a kò bójú ọjọ́ ṣe rí lẹ́ẹ̀kan sí. God bless you. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nì kejì rẹ̀ tọ́jú rẹ̀. Zabi Life Saver Foundation àánú lolówó fi rán wa. La fi ń sọpẹ́ fọ́lọ́run àwọ̀ ẹ̀dá tó ń jẹ́ aníparẹ́ láyé àwọn èèyàn. Tá a sì ti ń sọpẹ́ pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé. Àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan-an lè jìká tí ò jẹ́ kó rí ó jábọ́. Lórí ìkànnì Zabi Life Saver Foundation, àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé ká mú lára bíntín tọ́lọ́run fún wa. Tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè àti àwọ̀ṣe rárá. Sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation. Táwọn fúnni níṣẹ́, gbalẹ̀ fúnni lóúnjẹ. Tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ. Lọ́pọ̀ ìmọ̀ye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́. Táwọn olóyìnbó ń pè ní correctional center. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn. Àánú á ṣe wá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn. Àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí
ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká. gẹ́gẹ́ bí èrò wa ní Sabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́tò ti lọ síwájú sí i ló já mọ̀ lógun fún gbogbo ẹ̀yin eléyìí ojú àánú jákèjádò àgbáyé. wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúbọ̀ tàn síwájú sí i. ẹ jájọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bí tíntọ́lọ́run fún wa. ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá dé sọwọ́ sí ọ́fíìsì wa nílé nọ́mbà 6 Bremer Street Sabo Ṣàgámù Ògùn State. tó bá sowó ni ẹ fi sínú àsùnwọ̀n Sabi Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. account number 579-868-6013 FCMB. fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234-812-575-4492 tàbí kẹ́ pé +234-708-434-5696. bákan náà ni ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pé Dr. Zabi gan lórí WhatsApp nọ́mbà wọn +447-440-715-542 ní Sabi Life Saver Foundation. àánú ló jẹ wá lógún.